Were were o deni bi eni kere kere o deji bi eji o tutun wole si pele Oyo adupe o GMC Digital sọ pe odun kan wa yi ti won tin da bi edun robi owe ni pele Oyo papa julo ile Ibadan ero eda giriwa kajo se ajodun oni beji ti GMC Digital sọ gbe kale yi aduju to mi alagba kese kese le tin ri tele kasa kasa gan le yi nibi ti gbogbo eniyan yo ti ma ni afani lati fi kringu si won ra orisirisi oja bi oko ayokele fridge tabi freezer bata ati aso to bode mu awon onje lorisirisi ati be lo ajodun oni beji yi yo ma waye ni Saturday March 20 bere lati ago mewa aro t-shirt ati face cap GMC ni ticket te o fi wole e si mo gbagbe lati mu ibomu yin dani ibi ajodun ni Oyo State Permanent Trade Fair Complex Expo Yo ladoju ko Ventura Mall Samanda Sango Ibadan won alaye lekun rere e le pe awon ero ibanisoro yi 08066089251 tabi 08033977990 G